ládìgbà tí mo ti fẹ́ yàwó kò sí ẹ̀dá kan lábẹ́ ọ̀run tó máa sọ wípé ìyàwó mi pè òun rí hello àti bàbá ìyàwó mi àti ìyá ìyàwó àti àwọn ẹbí tèmi àti àwọn ọ̀rẹ́ àti àwọn ará àti àwọn ojúlùmọ̀ kò sẹ́ tó bá sọ pé ìyàwó mi pè òun rí hello ọba Solomoni tún bẹ̀rẹ̀ o ẹ bá mi wá bá wí o kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ èèwọ̀ ni nílé ọba àgbáyé kò dẹ̀ sí ẹnìkan tó máa wà láyé tó máa sọ pé ọba Solomoni ti pè òun rí wípé hello ìyàwó mi tún bẹ̀rẹ̀ wèrè ẹ o wá bá mi bá wí o ẹni ìjà tó bá ti ṣẹlẹ̀ láàrin ẹ̀mí àtìyàwó tí a bá ti lè parí ẹ̀ kó lókàlùkù máa lọ ìjọ tíyàwó mi bá fẹjọ́ mi sún ènìyàn relationship parí ìjọ tíyàwó mi bá ṣẹ̀ mí títí wọ́n á gbé fóònù wọ́n á pe bàbá ẹ̀ wípé ẹ̀ ló dádì ẹ bá mi bá ọmọ yín sọ̀rọ̀ a ò fẹ́ra mọ́ ó jẹ́ tán nìyẹn èèyàn kankan ò gbọ́dọ̀ háwọ́ relationship ẹnì kankan ò gbọ́dọ̀ há sáàárín ẹ̀ no matter how the person may be nǹkan tó ń pè ní relationship nìyẹn kì í ṣe relationship kẹ́ máa ra venza fúnra yín nígbà tẹ́ bá ṣe birthday after tẹ́ bá ra venza tán gbogbo ẹbí ló ti mọ secret yín orí ibú ni ẹ ní relationship rádaràda lẹ́sìn kì í ṣe relationship ká máa kiss ara lórí bẹ́ẹ̀dì láì tí jí hello sweetie honey lẹ́tẹ̀ bá sórí ibú yẹn tán gbogbo àṣírí yín tó wà nínú ilé yín àwọn ẹbí yín mọ̀ ẹbí ìyàwó mọ̀ ẹbí ọkọ mọ̀ orí ibú ni ẹ ní relationship kò sí èèyàn bí ọba Solomoni láyé ẹ ò lè bá wọn ní town ni irú àwa yìí tá a bá jẹ olórí ìlú máa tòrò tá a bá jẹ president ìlú máa tòrò because bíbélì sọ wípé ẹni tó bá lè ṣe ìkápá ilé ẹ̀ kò lè ṣe ìkápá agbo Ọlọ́run kò lè ṣe olórí àwọn ènìyàn ìwọ tẹnu ẹ ọ̀ká ìyàwó ẹ tẹnu ẹ ọ̀ká àwọn ọmọ tó bí báwo ló ti fẹ́ control ìlú báwo ló ti fẹ́ control ìjọ mo wà níbí yìí nísìnyí àwọn ọmọ ìjọ mi ń ṣẹ̀sìn lọ lọ́wọ́ ní Èkó mi ò sí nínú alàgbà tí ọmọ ìjọ fi ń ta yín bíbélì sọ wípé àwọn àgbà sọ bíbélì ló sọ bẹ́ẹ̀ oníwòlíì òkín lọ́lá nílùú ẹ̀ kì í ṣe bíi tọba Solomoni mo ní ọlá ní ìlú mi both my father holy center wà ní ìwé ní sẹ́kẹ̀sẹ̀ yàn ìwé ní àlùjọ̀nú burúkú ayé ní kí má nìyí ó máa yọ sí ẹ lójijì ni kàbí àwọn tá kọ́kọ́ jọ wá sáyé ni má nìyí MYZ a kò yọ sí ẹ lójijì MYSC wo ti rí bá ti ṣe wo ti rọ́nà gbégbà orí tẹjáde ló fi ń la ibújá orí ló gbé lèkélèké tó fi mọ́lé ẹlẹ́fun àti àjẹ́ àtòsó ohun tí lèkélèké ti ń fa sọ ẹ̀ ọ̀nà tó máa gbà lu àlùyọ nínú ayé ọ̀run fi rú àwọn ọ̀tá yín lójú àjẹjù àdán òun ló fà tó fi tẹnu yàgbẹ́ gbogbo ẹranko ìdínà tí ń yàgbẹ́ àdán ẹnu ló ti ń tọ̀ ẹnu ló ti ń yàgbẹ́ ẹnu ló ti ń sù àṣejù àwọn ọ̀tá ìdílé bàbá yín ọ̀tá ìdílé ìyá yín tó sọ pé òun ò ní dẹ̀yìn lọ́rùn ọ̀rọ̀ yín wọ́n máa pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu sẹ́ni ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀ wo ti dá mi lọ́lá gan wo ti ṣoore fún mi ọpẹ́lọpẹ́ ẹ̀ ló fà tí mo fi ń róúnjẹ jẹ lọ́sọ̀ọ̀sẹ̀ ọ̀sẹ̀ kan ò lè lọ kó má fún mi láyọ̀ owó yẹn mo ń kó jọ tí mo fi ń ra dátà ipò tí mo wà léniwo pẹ̀lẹ́ tó gbé mi débẹ̀ nínú àwọn tó máa ṣàlàlùyọ láyé wọn ò ní fi ń ṣe àwátì